abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la se ri e wa o fi sako igbala olorun mustafa o lo mu mi se ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko jesu lekun anu lekun ayo lekun ebokan lekun ogo ati aseyori o ma si fun oruko jesu amen olorun wa be owo amen yo da olare amen yo ran lowo amen wa rowo olorun amen wa ri iyanu amen o ma dara fun o amen jesu oluwa wa amen oruko mi ni apostle dr smo mustafa jp baba sebi oba lati jo seed of Christ Golden Church land of reality sebi oba bus stop gbaremu idiobi airport area ne ilu ibadan fire for fire fire for fire ni e fi se come on ta to yo wa ina gbogbo lugbe ipinle eko atagbegbe e ogun pelu mowe ati ti owo olorun dari apostle smo mustafa jp baba sebi oba fun ipade adua olegbo meta alagbayipo 3 days marathon prayer nuri ajawe atadua 50 days ti olorun pasebo ba se bi oba to lo lowo o fire for fire lati ojo Wednesday 17 the Friday 19th February ni emi olorun alaye ninu aye apostle smo mustafa jp baba se bi oba yo fi ma dana sun gwa yo ni pojipo eyan be isoro re to jesu wa laarin ojo meta eta yo ni ri mo opo iranse olorun atawon olori emi ni o pelu baba se bi oba si serese o gbogbo wakati ladua yo ma lo pelu isoro lasale gbogbo eni ni jo seed of Christ Golden Church Church is Sebi Oba Horizon Complex, Lagos Ibadan Expressway, Lufu Apetan Bus Stop, Orile Igbeyin Mowe, Ogun State. Leyin adua lagbayipo lojo meta yi, ina ma pale ogun aye re mo. Wa Sebi Oba. Olorun to po ni pa ti agbara, ase ti o yi pada yin l'Olorun, mo gbadura fun gbogbo en to n gbo mi. Loruko Jesu orun aya o lenu amen l'orun abe owo amen lekun anu ma si fo amen lekun re ma si amen lekun anu ma si amen arowo Olorun fun ya amen Jesu oluwa wa amen ati wa ni abala la bayi ala akoko ti owo anbi ranse lawon ni alala loju ala re Olorun ri pe oun lo si odo lati fa kanga odo kanga ni sugba doro to fi fa bo se fa to doro yan gbe omi jade ni keyin o mo doro na o ju sile o wa wa miran lo ori eyi ni lo wa ti o fi taji etuma laini yi mo fe salaye dada boya okunrin lo lalaye ko so boya obinrin ni ko so awomo to ba ti lo si idi kanga lati fa ome to ba je pe kanga ni ti kanga e ba ti kun debi pe o n fi abo bu ibukun ni yen je to ba san jade ninu re ibukun ni yen je iyan la ma n pe ni ibukun agbon igbe sugbon to ba pe o mu do o ju si inu odo lati fa soke ko ni tumo me ju igbeyawo lo now mo gba pe eyi ti wo fi fa ko fa nkan kan jade sugbon o gbadura fun igbeyawo re boya o se fe mari ni gbadura si ko to gbe igbese ala yen nelo itone o de ne de adura to ba pe o ti gbeyawo o gboro fi adura re igbeyawo yen daada ko ye ko je pe wa si se ton wa doro mi lo o ne de adura ati itone loruko jesu ogun aye o ne pori e amen elomi lala Olorun ri pe ohun ati mama ohun atenikan won bo latoko be ni won wa ri igi agbalumo kan o de so be Olorun wa lo si die awon wa nko orin gege bi ore bile ton ma nko ti agbalumo ma jabo ba won se nko agbalumo wa njabo o wa njabo o wa njabo pupo awon wa bere si nsa agbalumo na ni keyin o ne won ti sa agbalumo to po ohun ati mama ohun ati eniketa won wa nja si owo iyen nikan lo nide adura nbe agbalumo loju ala ibukun ni to ba ri lori igi ibukun ni to ba ka ibukun ni to ba sa ibukun ni ibukun ti o de common ni
ṣùgbọ́n tó wà nbẹ̀ ni pé ìgbà tó jẹ́ pé ẹ tó ń jà lórí owó yìí ó túmọ̀ sí pé iṣẹ́ kan bẹ dẹ́ẹ̀dáwọlé ìwọ àti mọ̀mọ́ rẹ àti ẹnìkan ó lè ṣiṣẹ́ kó mọ̀ jẹ́ mẹ́ta tó rí bọ̀t ẹ̀yin mẹ́ta máa pa ìmọ̀ pọ̀ tẹ́ẹ̀sì nkankan tó máa jásówó gan bọ̀t tó bá jásówó ẹ sọ́ra kó mọ̀ jẹ́ pé owó yẹn ló máa fa wàhálà lórúkọ Jésù mọ̀ gbàdúrà ogun ayé ò ní borí ẹ̀. Amen. Mológun ayé ò ní borí ẹ. Amen. Gbàgbọ́ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa ẹni tí èmi dúró gbogbo agbára tó ní ìran ayò ní ṣẹmọ́ lára lórúkọ Jésù agbára yẹn máa dasán. Amen. Ẹ jẹ́ kí n sáré sọ ìtìrànṣẹ́ yìí olóhùn lálàá pé òun lọ ra epo pupa àti òróró ìgbà tó lọ ra epo pupa àti òróró ìgbà tó ń padà bọ̀ òkè tó máa gun wá jẹ́ òkè tó ń yọ àmúra wọn tó ràn lọ́wọ́ ọwọ́ tó padà ń lọ sísàlẹ̀ olóbìnrin ni òun ilé ìlà ìbùkún ni òróró fún obìnrin ìbùkún ni epo fún obìnrin ó dára èyí tó kàn kù ni pé yíyọ tó ń yọ yẹn kò yẹ kó tó yọ padà sísàlẹ̀ ìgòkè máa dé ṣùgbọ́n wàá gbàdúrà mọ́jà yóò fà mí sísàlẹ̀ lọ gbà wọjọ́ mẹ́ta kò fi kò lójú ìbùkún tó ń bọ̀jọ́ mọ́ mi lọ́wọ́ mọ́jà yóò tú dàmí lọ́mọ́ mi lọ tó bá gbọ́ tó ọ̀dẹ̀ gbàgbọ́ bí Olúwa ti ń bẹ ìbùkún tó ń bọ̀ yẹn ayé ò ní tú dàmí lọ́wọ́ lórúkọ wàárí ànúgbà Jésù Olúwa wa. Pápọ̀ ilé ni mo wà mo gbókì kí Ọlọ́run ṣe di ọba. Ọlọ́run ní májẹ̀mú agbára Ísíráélì tí ó yí padà gbogbo ẹni tó ń gbọ́ mi ni mo gbàdúrà fún ní òní ọjọ́ kejì oṣù kejì eléyìí ṣe pàtàkì púpọ̀ ọjọ́ kejì oṣù kejì gbogbo ẹni bá gbàgbọ́ mo kéde sáyé rẹ lẹ́kọ̀ọ́ àánú sí fún ọ. Ìyẹn túmọ̀ sí double promotion mi ò mọ bí tó ti retí oore mi mọ bí tó ti retí àánú ní ìlọ́po ìlọ́po ló máa tẹ̀ ọ́ lọ́wọ́ ọlọ́run abẹ́ òwò Jésù Olúwa wa. Àyájọ́ òní ó ṣe pàtàkì púpọ̀ láti fi gbàdúrà ibikíbi tó bá wà á wà ní ìpéjọpọ̀ báyìí ní orí afẹ́fẹ́ òun gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ káàkiri ìpéjọpọ̀ kan nìyí tó dẹ̀ ṣe pàtàkì púpọ̀ sórí oṣù yìí mo fẹ́ kọ́ ọ láṣeyọrí wọ́n dẹ̀ gbọ́dọ̀ kí ọ kú oríire tó o bá dẹ̀ gbàgbọ́ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú Olúwa ẹni tí èmi dúró wọ́n máa kí ọ kú oríire. Àsọtẹ́lẹ̀ tó wà nínú ìwé mímọ́ ọ̀nà mẹ́ta ni màá ṣí tí a fi gbàdúrà màá dẹ̀ fi sọtẹ́lẹ̀ sáyé ẹ̀ màá dẹ̀ fẹ́ kó gbàgbọ́ mo dẹ̀ mọ̀ pé tó da ayé àti ọ̀run wọ́n máa dábìrà nú ayé ẹ̀. Àmín. Ọ̀tẹ́ pé Solomoni ní inú oṣù kejì ló fi foundation church lélẹ̀ taari nínú ìwé mímọ́ ìwé àwọn ọba kẹ́ni ní orí kẹfà ní ẹsẹ̀ kẹ́ni ó fi foundation lélẹ̀ ní inú oṣù kejì so mo fẹ́ fi sọtẹ́lẹ̀ sáyé ẹ̀ o gbọ́dọ̀ ní foundation rere ní inú oṣù yìí máa múra sílẹ̀ ẹ bá mi kà jáde kí ló wí. Ó sì ṣe ní òrìnlénírínwó ọdún lẹ́yìn ìgbà tí àwọn ọmọ Ísíráélì jáde kúrò ní ilẹ̀ Íjíptì ní ọdún kẹrin ìjọba Solomoni lórí Ísíráélì ní oṣù Sifi tí í ṣe oṣù kejì ni ó bẹ̀rẹ̀ sí kọ́ ilé fún Olúwa. Ogbó gan fúnra rẹ̀ ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nǹkan dáadáa ẹ̀yin wo lẹ́ ti ra ilẹ̀ tẹ́ ẹ̀ ti kọ́ bí o bá gbàgbọ́ ní oṣù yìí ó yá lọ sí foundation lórúkọ Jésù. Mi ò mọ ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà wàá rí pé àwọn àlá tí ó jáde lẹ́nu bí ìbùkún náà ni wọ́n já sí kábùrì náà yà tábù ṣàríà ẹ̀dì àràfánú ṣẹlẹ̀à bí o bá gbàgbọ́ lórúkọ Olúwa ìbùkún ńlá tó fi bẹ̀rẹ̀ ilé rẹ ní oṣù kejì yìí lórúkọ Jésù ọ̀run sílẹ̀kùn ẹ̀ fún ọ. Ẹnìkan ni mo ti kọ́lé tí mò ń gbé kò ń pọ̀ jù ara àwọn ẹlẹgbẹ́ rẹ tó kọ́ méjì tó kọ́ mẹ́ta tó kọ́ márùn tó kọ́ mẹ́wàá so tó ọba kọ́lé mi kò sí nǹkan tó bá dìjú bẹ́ẹ̀ gbọ́ mi tó bá fi ilẹ̀ lọ lóṣù yìí má kọ́ o gbìyànjú kọ́ ra ilẹ̀ yẹn ọlọ́run ní nǹkan ṣe fún ọ àsọtẹ́lẹ̀ ni. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú Olúwa ń tí èmi lówó èlò tó ń lò lórúkọ Jésù ó yá ọ̀run ṣètò ẹ̀ fún ẹ. Ó ní májẹ̀mú ni ohun gbogbo májẹ̀mú ni àdúrà tí wọ́n gbà lónìí nìyẹn mo dẹ̀ mọ̀ pé wọ́n gbọ́dọ̀ wọlé ẹ wá kí ọ kú oríire. Bí Olúwa ti ń bẹ tẹ̀mí ẹ̀ wà níwájú Olúwa tí èmi dúró lórúkọ Jésù wọ́n máa wọlé ẹ wọ́n wá kí ọ kú oríire. Wọ́n sọ program lánàá mo láwọn tó bá gbàgbọ́ wọ́n lè lò bí àpẹẹrẹ ìgbàgbọ́ tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí kí wọ́n bu iyẹ̀pẹ̀ wájú ilé wọn dání
won da pada sibe awon eyan wole yen ku ku orire ti wo ba wa nbe to de gbagbo ni osu yi o won a wole re won a ki o ku orire amen tori wole ri kan ni mo mo daju daju pe iwo ni eri yen kan eri yen olorun pe kaakiri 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 mo de mo pe o lati kan o losu yi iwo na gboro ni testimony iwo ro ma dua ko de gbagbo iwo awon ba keji ni ori ogbon te ba wo ni chronicle keji ori ogbon ese iketala o so nkan kan ma tun para se ori keta o so nkan kan ti o se pataki ti mo fe ka mulo laaro idada second chronicle chapter 30 and verse 13 Chloe opolopo eniyan si pejo opolopo eniyan ni won pejo ni Jerusalem ni Jerusalem lati pa ajo akara laiwu mo yes ni osu keji osu keji ijo eniyan nla nla ijo eniyan nla nla awon ijo eniyan nla nla ni osu keji on the two la wa bayi ni osu keji yen la wa eyin eniyan nla nla iwo to mo pe eniyan nla ni o iwo ta mo po lojo iwaju e jajo pade lawo lati gbadua se je ba wa lokere e kan jo iwa ni Facebook abi ko lo bayi ko lo si ori app e ko lo download e se bi oba Royal TV ko wa lori phone e to ba tin dagun mewa kan click sibe direct live and direct ka jo pade awon aso tele to le ma jade awon oro to ni agbara ma jade awon ase ma jade o gbodo wa lasan iwo to ba wa ni Facebook wa jajo pade baba sebi oba prayer link o na ma gbe e gbo mi bi oluwa tin be ti emi e wa ni waju oluwa nti emi duro owo to nda duro yen loruko Jesus owo yen ma gbe na amen awon eyan lala won kora won jopo won jora won loju pe won lati lo si waju Olorun ibere odun ni adura 1 2 3 adura pataki ni mo de ma gbadura yen fun lo ni bon dem pe loneyi loruko Jesu en to daye ati orun o ma be owo amen second chronicles again chapter 3 and verse 2 kelo wi o si bere si ko ile ni ojo keji osu keji ni ojo keji osu keji on the 2 ojo keji osu keji lo fi ipile yin le ile ga ori yen ko se ile kekere titi di oni on la pe won ni wo awa ta mura fun Jerusalem e ma mura tori pe amade winning war yen lati fi gbadura awon eyan ma nko ebe adura won a lo fi high be yen ma je mu ojo yen o wa sibe a ma gbadura laaro lori e bi oluwa tin be ti emi e wa ni waju oluwa ti emi duro ire ati anu o ma to leyin loruko Jesu amen eyin ti e mura fun Jerusalem e je ka tete mura bene tete se kankan nigba ti ma ko lo Jerusalem baba yen so fun mi pe te ba fe lo Jerusalem o e mura ni o e lo gba passport e muni muni passport oni ti passport ba ti wa o le commit ara yin oni he oni okay ko so wala ohun ti muni mo de fi commit ara mi bi mo ti bere ni e ase ma de Jerusalem adura ti mo gba ni ojo yen ko ti setan o si sele be ni ninu awon irin ajo yi awon ase wa ni awon bi ti a ma de mo ni wo yen ase kan wa nbe ibi ti won ti bi Jesu ti Maria ti bi Jesu o wa nbe up to now awon oyibo yen won preserve e a ma debe awon to nwoju olo afomo ibe lati gbadura fun won ni May 27 Children Day ojo ta bi mi gangan a o wa ni Nazareth ni ojo yen lagbara Olorun ma mura gbogbo ni ba ni maje mu ogo ni se mo lara ni oruko Jesu orun abawi amen mo wa no maje mu ipe ninu adura ti awe adota ojo adura to ni agbara ma je mu ni adura yi ati ngbadura yi lati bi 16 years ago ma adura fando gasel you will be huda bi wo ba gbagbo bi oluwa tin be ti emi re wa ne waju oluwa nti emi duro ase to de ogo re mole loruko Jesu oya ki na ko joro loruko Jesu amen o gbodo ni eri tori polo lo ran mi si o bi iwo ba de gbagbo ogbono ni e mo duro lori majemu ipe mo soro bi wuli olorun alaye
ire to nle lowo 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 o ma boss amen o su keji wa ni testimony amen wa ni testimony amen wa ki oku orire amen awon eyan ma wole re wa wa ki oku orire amen be ni yori amen yesu oluwa wa amen engineer je ka gbo eri e je ki mama yan wole ka gbo eri won kilo jasi eri eri God bless you ma amen sir Any eriti e fe so fun wa ben sale mo ruko yin oruko mi ni adeola alaba alaba lati latorita challenge orita challenge kini to lo ase fun yin ma ah mo dupe lowo olorun ori oke yi o olorun iyanu ni oba to nje mi ni ma se beru o se bebe nu aye mi ah eni ba dori oke to ba lohun o leri a je pe boya nkan mi wa nbe mo dupe o olorun ori oke yi olorun ipe to daju ni mo dupe lowo olorun baba baba mi apostle mustafa sibi oba mo de bi lojo na o ti pe tomo mi tin wa kini ipe ah mommy emi atoko mi tin damu lori kini mo tun de bi mo ba baba mo salaye fun won ati lori awon mo to ku baba ni kin fokan bale se bi mo ti te ori oke yi mo ni be ni sa won ni kin gbagbe mo ba tun mo wa ngba ti o tun je ki tun gbadun to sa so pe a se be le ti lo mo ni ni suru oni gbagbo ni ba tun se de bi bi baba se pray fun wa tan won ni a iyan iyanu tolorun ti se fokan bale eri lo ma mu wa ngba to ba ma pada si bi olorun de se bi oba o se bebe laye mi hallelujah ah mo so ekun ayo ni jo na nigba ti won pe omo mi pe passport won ti jade pe kan wa ah emi ni kan tan olorun se bi oba mo yin o mo gbe oga o titi lai ni won ma yin o ti won ma gboruko re ga bi omo mi be mi na se di iya omo to wa nlu oyinbo ni o ara canada ah ara canada baba mi e se o olorun mi e se o atoko ati yawo atoko lo atoko ati yawo won tun wa olorun tun se bebe olorun ori oke yi tun se bebe fun mi to je pe I to je pa lomi a lo won lo tun ma pada won kuku citizen straight o na gbe fun won fun won resident straight oh my god mo yin olorun ori oke yi o mi o ti riru olorun yi ri o o se yanu nu aye mi o ninu aye omo mi o se yanu mo gbo olorun ori oke yi ga o olorun baba se bi oba e o ni doku o iyawo yin o ni doku awon omo yin o ni doku gbogbo awon alabasise po yin enikan ko ni doku ise iranse yin ko ni baje yo ma tan si ni olorun mi a ti yin leyin o olorun se bi oba ise yin o ni doku loruko jesu ise yin o ni doku e o ma se bi oba ni baba mi baba mi se bi oba e ma se bi oba ni baba mi tun safa e ma se bi oba ni ogo ni foruko omo yin o e se mo dupe o e se o baba Olorun mo gbadura ni oruko re eyin ni ko selomi oh yes ni ojo na lohun beni beni wi pe koni sese ni sugbe ele ti se beni e de se lati yori beni mo wa gbadura ati gbadura fun Canada nsin ati won ni ti pe wa ati ki won ni oruko Oluwa If you see one lawyer, I am a bound. I'm a miller for Jesu. Canada, my fire. I'm a miller for Jesu. What should you about me? I'm a miller for Jesu. When don't worry, read your back. Oh, no, I am a miller for Jesu. Lady of my shame. I'm me, Jesu. Unuawa. I'm me, Lord of my life. Do at your affair back, Larry. Who bound to you, fellow, see, we will do a palace and lana quay. Ki won mo passport won dani laaro yi a ma gbadura fun won bi won ba ti gbagbo eyin te wa ni okere eyin te si tosi eyin connect wa lori Facebook abi lori app sebi oba royal tv ka jo pade ka jo gbadura e gbo mi bi oluwa ti beta mi e wa ne wa ju oluwa ti mi duro pa ba gbo to gbagbo wa le ya ami jesu jesu oluwa wa ami loruko jesu iwo Mami, sare wa gba igba lare o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngbo mi lowo lowo gbogbo okun ifaseyin to ma nfo seyin lo sosu orun jadanu amen ina ti ara jadanu amen gbogbo okun ifa
sẹyin nile baba re nile iya re ti ki je keyin orogolo to mo fa awon omo ologo sẹyin loruko jesu ina jadanu iya ti ara oya ko jadanu ara pariwo oluwa o su ti mo wa yi je ki nwo soko soko sada dura oluwa jesu oluwa jesu oluwa jesu Olorun alagbara nlo iyanu ti o yi pada loni ojo keji osu keji odun 2021 eleyi apere nla ni tani ngbo to gbagbo mo gbe oju mi soke mo wi pe iwa omo eniyan aye re afo amen loruko jesus aye re afo amen aye re afo amen o ma fo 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 amen lord me ti awe ati adura ala adota ojo to pe 17 ko ha ni tumo ni obora sene ya kure ba huta bi wo ba gbagbo gbogbo agbara seti laye e o ya ko gbe ladanu amen emi aseti o ya jade amen emi eso o ya jade amen gbogbo aye re o ya ko pare amen ina ko jo won amen ko anu sifu warowo mu warowo mu ro pade alanu ro pade olore amen e dara fun be ni yori yesu oluwa wa amen loruko oluwa wa rerin ayo amen mo ni wa rerin ayo amen wa le loruko jesus amen ko dede da fun yan e o ninu adura gbigba ni iyanu ngbe mo de mo ko loruko jesus iwo na wa ni iyanu re loruko jesus amen program 123 on lo lowo o ti bere lati ana o de ni agbara loni bo ti kede lana pe awon ti o ba nbo laaro yi ti o ba gbagbo ni waju ile e kan bu ye pe ko fi gbadura pe je n kimi ku orire ko mu dani o na la fi gbadura won wole re wa lagbara olorun won de ki o ku orire amen ki o fi ko to pari wa ne testimony amen wa ne testimony amen eyin te fe lo ilu oba e mo passport yin dani a ma gbadura si eni kan kokolo ma fun visa olorun lo ma fun yan ni oju rere ogbon ori o fun yan visa igbagbo ni to ba re ti gbagbo dan ni ko ri yanu loruko jesu wa ri yanu amen olorun ma be owo amen program 123,000 ecotas ko di awon programs wa lowo program 1 ni apata o wa ni soka o de wa ni olunloyo the same program ina a se kakiri ni gbogbo awon branches wa to won ni program loni
loruko Jesu wa ri anugba amen oro e ma dayo amen eyin teko e ma mura nle eyin ti mowe eyin ti sagam eyin te wa ni abe okuta eyin te wa ni ogere e mura sile ipade adura nla yen o nbo wa fire for fire on the 17th 18th and 19th of this month ajo pade ni oruko Jesu mo so fun o pe aye re ma fun amen ni lufu ape bus stop ni mowe ibe lati pade to ba nbo lati saga wa te tiri sambo gadaba gadaba to ba nbo lati Eko bo ba ti koja redeem ma wo sambo yen o tiri o de ya sibe a jo gbadua oluwa lo palase ojo meta la ma lo leko a o gbadua itegun esu ma fo patapata gbogbo eni ba tako ogo re loruko Jesu orun ma ba won wi amen wa ri anugba amen o de ma dara fun amen wa se bi oba amen won number isile fun ebe adura tabi ibere 0704178019 send the message yesu rele 08082088888 loruko Jesu wa ri anugba amen won to lo ma fi si lokan lati se on ko fun ise ranse yi kon number is 3032670285 agbe Mustafa Solomon Musi jade ni First Bank bi wo ba gbagbo bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa ti emi duro ire akoko o ma te olowo amen gbogbo be se nfurugbin Olorun ri o mo de mo Olorun alaanu o ma sile ko anu fun o amen wo ton kan le ko ayo asi fun o amen wa de se bi oba amen lojo bi oni attend the wedding anniversary mo ki pe happy birthday and happy wedding anniversary Olorun pe ati majemu o ma sure fun igbeyawo re amen o ma sure fun ojo re amen ayo ma je ti re amen ogo re ma jade amen ileri ase fun yin amen e o korin ayo amen anu ma ba yin gbe amen e o se bi oba amen Jesu Oluwa wa amen pere ba gbo yen mo dani abi ko gbo wole tori mo gbe owo mi soke mo ran ase la wo inu apere gbagbo yen bi iwo se gbagbo loruko Jesu o ya gba yanu re amen gba yanu re amen gba yanu oya gba yanu oya gba yanu oya gba yanu mami gba yanu daddy gba yanu oya gba yanu oya gba yanu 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 ibe wo go oya ko wo aye re amen emi o menti e to e wa lowo e ti o fe fun e mi o mo mi o mo sugbon mo gbagbo ninu olorun ti mo npe ti mo de nse ni ose ati ni oru e ti e to re wa lowo e loruko Jesu o ma yo die fun amen iboko to ma change story e loruko Jesu orun ma sile ko e amen orile de ba wa labe abo olorun amen ile yoba a wa labe abo olorun amen ile yoba o wa labe abo olorun amen o le do nja ko wa labe abo olorun amen wa ri anugba amen o ma dara fun o amen ra jade wa se bi oba amen Jesu Oluwa wa amen lagbara olorun e te gbo wa ni Abuja e ma mura sile woli nbo ogo olorun ma faran laye yin loruko Jesu amen a ma wa si Abuja eyin Port Harcourt e ma mura sile ambo e ma gbo ikede ojo to ba to akoko loruko Jesu Olorun aran yin lowo amen o ma dara fun loruko Jesu amen eyin te ngbo wa ni egbe area yagba eyin te ngbo wa ni lorin eyin te ngbo Alabuja e so fun awon yen to wa ni lokoja kan lo si Kogi Radio won ma ma gbo iri owuro laago melo ni won ma gbo aago mejo abo lojojumo gbogbo an to wa ni lokoja won ma gbo kete kete ni Kogi Radio bi Oluwa ti nbe ti e
mi ewuwa ne waju oluwa eni ti emi duro eto re ate olowo amen ale se bi oba amen yesu oluwa wa amen fi igbagbo wi pe emi gangan le ri kan